issues in the gubernatorial election affected the processing of the results on the Iraq platform, which it noted was targeted at providing information. According to Itodo in the Osun, Governor Adeboye Oyetola has congratulated former Deputy Governor and National Secretary of All Progressive Congress APC, Senator Iyola Omishore, on the occasion of his 65th birthday. Oyetola described the party's national scribe as a thoroughbred politician and seasoned technocrat whose impact on the nation's democracy and good governance cannot be quantified. Service to humanity and philanthropic gesture of the Ife-born politician and manifested in the testimonials of the countless number of people who had one way or the other benefited from his benevolence and kindness. He expressed gratitude to the frontline politicians for his relentless efforts and tremendous contributions to the development of the state in particular and Nigeria in general. The governor prayed God to continue to shower his blessing on Senator Omishore as he continues to forge ahead in the service to humanity. As floods continue to wreak havoc in different parts of the countries of Osun State, have commended Governor Adeboye Oyetola for proactively nipping in the bud the incidents of flood through rivers and waterways. They gave the commendation in separate interviews with OSBC News while speaking on the need for everyone to support the government in protecting the environment by doing away with indiscriminate dumping of refuse in drainages, rivers and waterways. Our reporter, Oluwatobiloba Odunuga, now completes the story. Agency NIMET had predicted that there would be heavy rainfall incidents of flooding in different states of the Federation, including some states in the southwest region. And true to the warning, many states, including Lagos, Ekiti, and those in the northern parts of the country, have been ravaged by floods occasioned by heavy downpour. Lives have been reported lost, some buildings submerged in the water, while some other collapsed. Osun State has not recorded major flooding incident this year, and this has been attributed to the proactive steps taken by Governor Adeboye Oyetola to dredge major river and waterways. Some residents of Osogbo who spoke in separate interviews with OSBC News, including Mr. Ebenezer Oninkoni and Mr. Babatunde Ezekiel, stated that it is very important for all residents to collectively cooperate with the government in protecting the environment by putting an end to indiscriminate dumping of refuse into drainages, rivers and waterways. They also spoke on the need for those living in water-prone areas to evacuate before it's too late. Very wrong for people to be dumping refuse on the road like this, even inside the drainage, which is very wrong, most especially in this particular season that we are. So I think government should take a active measure in order to curb, all these indecent into the river. It's not the normal thing. Government is trying. We on our own side too, we're supposed to do what a human being supposed to do, just to assist the government. Speaking in the same vein, the General Manager of Osun Waste Management Agency, OMA, Mr. Oyewole Oladoso, enjoined residents in the state to always dispose their refuse properly so as to not allow flooding, saying that people will always get back what they put in the environment. He added that government will continue to implement environmental safety policies for the betterment of the people. Flood control is not supposed to be during the rainy season and riverways where they can take away all this debris, and that is what the state government is doing. Right from the dry season, the state government is not stopping on its own, started dredging, desalting, taking expansion of all the waterways. The OMA boss also warned those building houses in waterways to desist from such acts to avoid exposing their houses to avoidable dangers. Oluwatobiloba Odunuga reporting for OSBC News. As part of the present administration's commitment in providing basic free and the stakeholders deliberate on a amicable resolution to the strike embarked upon by members of ASU. Professor Clement Adeboye stated this in an interview with OSBC News in Nigeria. Those allegations are not related at all to what I'm reading in the papers and those things that I know about the university system. They are not. It's just that people want universities abroad to grow at the expense of universities in Nigeria. Far from that, I don't think so.
Governor Adeboyega Oyetola has commiserated with Governor Rotimi Akeredolu of Ondo State over the demise of his mother, Lady Evangelist Grace Akeredolu. In a statement signed by his Chief Press Secretary, Ismail Omipidon, Governor Oyetola prayed God to comfort Governor Akeredolu and the entire Akeredolu family over the loss of their matriarch as a respected community leader and great mother who raised her children with the fear of God and also instilled in them sound moral character and discipline. He urged Governor Akeredolu and the rest of the family to find solace in the fact that Mama lived a long and fulfilled life that was to the service of humanity, adding that the Mama lived long to witness and share in the success of our children. Governor Oyetola, who said the deceased would be missed, especially for our counsel and guidance over the family, urging them to keep our memories alive by upholding the virtues of compassion, love, sacrifice, and humanity, a community service that she was known for. The news just reaching us says Osho State Independent Electoral Commission has described as baseless and unfounded the rumor that the Federal High Court sitting conducting the local government elections slated for October 15th. A statement by the Commission's chairman, Otumba-Segun Oladiton, reveals that the People's Democratic Party entered an application to amend the originating summons, which was granted by the court and adjourned the matter to September 26, 2022. Osho State Independent Electoral Commission can validly conduct the October 15th local government poll. Ẹ̀kásán ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun la fún wa fún yín. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ti fojú láìfi wo ohun tí ẹgbẹ́ òṣèlú PDP sọ látàrí àkọsílẹ̀ ẹ̀kọ́ olùtọpinpin ìbò ìyáàgà lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí tó wáyé lóṣù keje ọdún yìí. Àtẹ̀jáde kan tó lùdámọ̀ràn ètò ìròyìn fálàgà ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí Kọ́lá Ọlábísí fi síta lóṣogbo ni ó ìyàlẹ́nu ló jẹ́ pé ọkàn ẹgbẹ́ òṣèlú PDP kò balẹ̀ mọ́ látàrí àkọsílẹ̀ ẹ̀kọ́ ìyáàgà lórí àbájáde ìbò náà. Ẹgbẹ́ òṣèlú APC tọrọ ẹgbẹ́ òṣèlú PDP láti gba àlàáfíà láàyè ṣàlàyé pé ó kò ní já mi lórí fífi ẹsẹ̀ òfin tọrọ náà láti rí i pé ìdájọ́ òdodo jọba nígbẹ̀yìngbẹ̀yìn. Ṣáájú lẹ́gbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ yìí ti ní kò sọ̀rọ̀ nínú àkọsílẹ̀ ẹ̀kọ́ ìyáàgà nípa àbájáde ìdìbò náà. A rántí pé ṣáájú ní ikọ̀ ìyáàgà ti tọ́ka sí àwọn kùdìẹ̀kudiẹ tó kẹ́fín nínú ètò ìdìbò gómìnà náà. Alámòótó ikọ̀ ọ̀hún Ọ̀gbẹ́ni Samson Ìtòdò sọ di mímọ̀ pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó ṣe ìdíwọ́ fèsì ìdìbò láwọn apá àbìkan. Àtẹ̀jáde náà ní ẹgbẹ́ òṣèlú APC àti gómìnà Adégbóyèga Oyètọ́lá lẹ́tọ̀ọ́ láti wá ìdájọ́ òdodo nípasẹ̀ òfin.
àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ yìí OSEC ti ní àhesọ ọ̀rọ̀ lásán nìròyìn pé ilé ẹjọ́ gíga àpapọ̀ tó kalẹ̀ sílùú Òṣogbo ti ká òun lọ́wọ́ kò láti já mi lórí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé lọ́jọ́ 15 oṣù tó ń bọ̀. Àtẹ̀jáde kan tí alága àjọ náà Ọ̀túnba Ṣẹ́gun Ọládìtàn fi síta tọ́ka sí pé ẹgbẹ́ òṣèlú PDP béèrè fún ṣíṣe àtúnṣe sí ìwé ìpẹ̀jọ́ rẹ̀ ni èyí tó ní ilé ẹjọ́ fọwọ́ sí tó mú kó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù tó wà nílùú Òṣogbo láti mọ̀ bóyá àjọ OSEC lágbára lábẹ́ òfin ìdìbò ìpínlẹ̀ yìí ọdún 2022 láti ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀ lóṣù tó ń bọ̀. Alága àjọ OSEC sọ dímọ̀ pé àjọ òun ti ṣetán láti ṣètò ìdìbò tó dúró re tí yóò tó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀wẹ̀ agbẹjọ́rò fẹ́gbẹ́ òṣèlú PDP ọ̀gbẹ́ni Azim Abioye ti fi ìdùnnú hàn sí bí ilé ẹjọ́ ṣe fún ẹgbẹ́ òṣèlú PDP láǹfààní àti lọ ṣàtúnṣe sí ìwé ìpẹ̀jọ́ rẹ̀. Ọ̀gbẹ́ni Abioye ṣàlàyé pé àwọn ìbéèrè òun sì wà ní iwájú ilé ẹjọ́ lórí ẹjọ́ tí yóò wáyé lọ́jọ́ 26 oṣù tá a wà yìí ọ̀hún. Gómìnà Adégbóyèga Oyètọ́lá ti kí igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ yìí tó tún jẹ́ akọ̀wé àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí sẹ́nitọ̀ Iyọlá Omiṣore kú oríire ọjọ́ ìbí ọdún 45. Gómìnà Oyètọ́lá ṣàpèjúwe akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ APC ọ̀hún gẹ́gẹ́ bí olóṣèlú tó dáńtọ́ tí ipa tó ti kó lórí ìfẹsẹ̀rinlẹ̀ ìjọba tiwantiwa àti ìṣèjọba rere kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Nínú àtẹ̀jáde kan tákọ̀wé ètò ìròyìn gómìnà Ismail Omipidan fi síta ní gómìnà Oyètọ́lá ti mọ rírì iṣẹ́ ìsìn ọmọnìyàn àti ẹlẹ́yinjú àánú tọ́lọ́jọ́ ìbí tí ìṣẹ̀wọ̀n bí ìlú Ilé-Ifẹ̀ òun mú lọ́kùnkúndùn èyí tó ló farahàn nínú ìṣesí rẹ̀ sáwọn tó ti ní ohun kan tàbómi ìṣe pẹ̀lú rẹ̀ látẹ̀yìnwá. Ó fẹ̀mí ìmoore sí olóṣèlú ọ̀hún fún akitiyan rẹ̀ nídìí ìdàgbàsókè ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè yìí lápapọ̀. Gómìnà Oyètọ́lá wá gbàdúrà pé kí Ọlọ́run túbọ̀ bùkún sẹ́nitọ̀ Omiṣore kó ìtúbọ̀ lọ́ra ẹ̀mí rẹ̀ kó lè tẹ̀síwájú nínú iṣẹ́ ìsìn ọmọnìyàn. Gẹ́gẹ́ bó omíyalé ṣe ṣọṣẹ́ láwọn apá àbìkan lórílẹ̀‐èdè yìí àwọn èèyàn ìpínlẹ̀ ti yòǹbó gómìnà Adégbóyèga Oyètọ́lá fún ìgbésẹ̀ akin tó gbé láti pinwọ́ ìṣẹ̀lẹ̀ omíyalé nípínlẹ̀ yìí nípasẹ̀ àkànṣe iṣẹ́ fífẹ̀ àwọn odò lójú àti líla ojú àgbàrá. Àwọn èèyàn náà gbóṣùbọ̀ ọ̀hún lásìkò ìfọ̀rọ̀wérọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn pẹ̀lú ìkọ̀ròyìn iléeṣẹ́ yìí nígbà tí wọ́n tẹnumọ́ ìdí tó fi ṣe pàtàkì kí tolórí tẹlẹ́mù gbárùkù tìjọba nídìí akitiyan àti dáàbòbò àyíká nípa jíjáwọ́ nínú dídà ìdọ̀tí sáwọn ojú àgbàrá àtojútò. Olúwatóbilọ́ba Odùnúgà lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀ látẹnu Ọláwùmí Ọláníyì. Òṣèré Nimet kéde pé òjò yóò rọ̀ púpọ̀ lọ́dún yìí téyìí sì fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù láwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ìpínlẹ̀ tó wà lápá ẹkùn oòrùn gúúsù ilẹ̀ yìí. Lótìtọ́ lórí ìkìlọ̀ tájọ Nimet ṣe ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti ń wáyé lemọ́lemọ́ láwọn ìpínlẹ̀ kan inú èyí tá ti rí ìpínlẹ̀ Èkó, Èkìtì àtàwọn ibòmíì lápá àríwá ilẹ̀ yìí téyìí sì ti mú kọ́pọ̀ ẹ̀mí ṣòfò táwọn ilé míì rí bẹ́ẹ̀ làwọn kan dà wó. Kò tíì sí àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù dàbí alára nípínlẹ̀ Ọ̀ṣun lọ́dún yìí téyìí ó sì ṣẹ̀yìn ọ̀kan ọ̀jọ̀kan ìgbésẹ̀ tíjọba ti gbé láti la àwọn ojúdò àtàwọn ojú àgbàrá kómi bá lè máa ráàyè sàn. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ yìí kan tó bónírò ló ní ṣe lórí ààbò tó péye láyìíká fún ìgbáyégbádùn aráàlú. Ọ̀gá àgbà àjọ OMA wàá ṣèkìlọ̀ fáwọn tó kọ́lé sẹ́gbẹ̀ẹ́ odò tó ń sàn pé kí wọ́n kó àṣà wọn nítorí àti dènà ewu tó rọ̀ mọ́. Ọláwùmí Ọláníyì oníṣẹ́ OSBC. Gẹ́gẹ́ bí ara ìfarajìn ìjọba tó wà lóde láti pèsè ohun amúlùdùn fáwọn èèyàn ìpínlẹ̀ yìí àjọ olómi ẹ̀rọ nípínlẹ̀ yóò ṣe àwọn àkànṣe iṣẹ́ ilé ìgbọ̀nsẹ̀ ìgbàlódé sílùú Iléṣà lọ́la. Àwọn àkànṣe iṣẹ́ ilé ìgbọ̀nsẹ̀ ìgbàlódé ọ̀hún jẹ́ ara àkànṣe iṣẹ́ ìpèsè omi sílùú Iléṣà èyí tó dá lórí àtìpínwá ìjàkálẹ̀ àrùn táwọn èèyàn lè kó láti inú omi. Àtẹ̀jáde kan táwọn tó ṣagbátẹrù ètò náà fi síta tọ́ka sí pé àwọn agbègbè tí àwọn ilé ìgbọ̀nsẹ̀ ìgbàlódé ọ̀hún wà ní Áfíríkà. Gíwá fásitì ìpínlẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Clarence Adébọ̀wéyè ti rọ àwọn èèyàn orílẹ̀-èdè yìí láti ní ìdánilójú pé ọjọ́ ọ̀la ẹ̀ka ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí yóò dára
ní báyìí táwọn tọ́rọ̀ ẹ̀ka náà kàn sí ń jíròrò àti wójútùú sí ìyanṣẹ́lódì tẹ́gbẹ́ àwọn olùkọ́ fásitì asùgùnlé. ọ̀jọ̀gbọ́n adébóyè tó pàrọwà bẹ́ẹ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú ìkọ̀rin iléeṣẹ́ yìí ní kété tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó lọ níléeṣẹ́ yìí kájọ sọ ní irọ́gbu làhesọ ọ̀rọ̀ tó ń jà rìnrìn ilẹ̀ pé ẹgbẹ́ asuu sọ ìyanṣẹ́lódì náà di ọlọ́jọ́ gbọọrọ torí pé àwọn ọmọ tàwọn olùkọ́ ọ̀hún kò lọ sí fásitì ìjọba lórílẹ̀‐èdè yìí síwájú sí i. èèyàn tí wọ́n ń ṣàkóso wọ́n á fẹ́ kí universities tó wà lórílẹ̀‐èdè nàìjíríà kó kú mi ò rò bẹ́ẹ̀ mo rò pé ọmọ pé ńgbà míì kágàkágò yorùbá ní èdè mi ò yéra wọn mo dẹ̀ mọ̀ pé ńgbà tó bá máa tó ọ̀sẹ̀ bí mélòó kan èdè wọn á yéra wọn àwọn universities wọn á dẹ̀ mú kọ́kọ́rọ́ wọn wá sílẹ̀kùn wọn padà ó dá mi lójú láìpẹ́ láì jìnnà wọn á sílẹ̀kùn wọn padà. gbẹ̀gà oyetola ti kẹ́dùn pẹ̀lú ojúbà rẹ̀ sípínlẹ̀ ondo rotimi akeredolu lórí ikú màmá rẹ̀ lady evangelist grace akeredolu nínú àtẹ̀jáde kan tákọ̀wé ètò ìpínlẹ̀ gómìnà ismail omipidan fi síta ní gómìnà oyetola ti gbàdúrà pé ọlọ́run yóò tún gómìnà akeredolu àti ìdílé akeredolu lápapọ̀ nínú lórí ikú màmá àgbà náà. gómìnà oyetola ṣàpèjúwe arábìnrin akeredolu tó ní ògbé gẹ́gẹ́ bí aṣáájú àwùjọ tó nírẹ̀lẹ̀ àti abiyamọ tòótọ́ tó fi ìbẹ̀rù ọlọ́run àti ìkóra ẹni ìjánu kún àwọn ọmọ rẹ̀. ó wá rọ gómìnà akeredolu láti gbà fọ́lọ́run tó wípé màmá náà ráyé wá pẹ̀lú bó ṣe fi ayé rẹ̀ sí ọlọ́run àtọ́lónìyàn. gómìnà oyetola tó ní àwọn èèyàn yóò ṣàárò màmá náà fún àmọ̀ràn àti ìtọ́ni rẹ̀ ro àwọn ẹbí láti má ṣe yẹsẹ̀ kúrò nínú ìfẹ́ ìpamọ́ra àti ìfarajìn tí àwọn èèyàn mọ olóògbé náà mọ̀ nígbà tó wà láyé. èyí ló kọ ìròyìn ìpínlẹ̀ ọ̀ṣun aago 5 kọjá ìṣẹ́jú 15 ní kẹ́ẹ̀tún pàdé wa nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín títí ìgbà náà ẹ kú ìjú lọ́nà.